الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وأصحابه وتابعين له بالإحسان إلى يوم الدين. إن خير الكلام كلام الله، وخير الهدي هدي النبي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أدوك فون ولا مباوا أباتي أدا يكون أتي إشامي ولا مباوا في بجيجي ofi sadawo fun omo eyan eni to ku olorun ti dawo ara dawo na ni ojo si laye mo e si laye re ti o si laye mo na dawo tolorun fi kan eni tin be ni laye ti asese ku leri yepe awon na olorun fi mimo be wa o fi dan wa wo ni boya ase dada koto di pe awon na alo le di ero sare Allahu wa ala tawashawaku kaliba lekun ni josin o se waku kaliba tuba tori tem emi ba gun eyo tuba bolo ba fe loyan Allahu se waku kaliba raye se bada kaliba rindi kaliba ni ta de ba lodo Allahu ba wa oba ti yo pa awon to ti pa laarin wa adupe fun tolorun pa won nitori pe Olorun pelomi o fi bo lasiri gbogbo Olorun ba se dada ni ko mo je lodo re awa dupe Olorun ba lede awa to sekun o se wa ku nitori anu re ni anu na ko lo mo sa jo le pa be ni kokan wa ko lo mo se wa ku fun ya ko lo mo se wa ku fese ko lo mo se wa ku fun ibinu re iki Olorun ola Olorun anu Olorun ko ba ojise Olorun anabi wa Muhammad ko ba gbogbo awon arale pata atawon sahaba re ati gbogbo awon eni re eyi to da ninu oro teyan mo gbo o na loro to ba ni se pelu alquran e ri sunna nabi wa muhammad o na ni ojo na ta ma nto teyan ma fi se eto isemi ati eto esin teyan ba ti fe sonu lo le karabo sunna inu sunna lo ti ri aye re lo to fi ni lo are jakujaku to fi le kure lẹ́yìn náà inú sunna ló ti rí ẹ̀sìn gidi ogun tó bá ti pè ní bídíà àjẹmọ́ kì í ṣẹ̀sìn àdádálẹ̀ ni wọ́n ń pè ọlọ́run ọba láti ọwọ́ sanu ẹnìkọ̀ọ̀kan wa tó ní kájòkó ká mọ gbọ́ alukọ̀rán ká mọ gbọ́ sunna àdáwò tí bá yàn téèyàn fi lọ lè jòkó aburú mi ọlọ́mọjọ ṣẹlẹ̀ sẹ́nìkọ̀ọ̀kan wa mo kí gbogbo àwọn ashab al-fadila al-ikhwa al-afadil والاخوات الفضليات ممكن بابا و بابا و especially awon afa wa ti won ben kale ممكن gbogbo won olorun ba ala ki oba salekun dada won ممكن gbogbo eyin ti e je baba baba ati eyin te je iya wa ati gbogbo awon ta je omo akeko anu olorun ko mo beni ko kan wa iti won ni ka gbe yewo ni role yin itaniji ni ipeni sakiyesi ni هنا عذاب القبر ونعيمه وأسبابهما ساري أتي إتن لو ننوي ننوي أتي كي ساري وانا تي ما تمانك ببي هنا نبتي ومانك بي يبو تمانك بي ينسنوي تبين باتي كورارا إبي وانك بي واسيني كنين سلمبي أو ليما ose nikan to le mo olorun ba ala o nikan na lo mo o wa salaye fun nabi wa muhammad sallallahu alaihi wasallam ka nabi o salaye fun wa pe bi sare bo se dake roro ye nikan sele nbe awon kan won be ninu gbadun awon kan won se nbe ninu iya abẹ́lọ́ allah subhanahu wa ta'ala ẹni kọ̀ọ̀kan wa kọ́lá mọ́sá fi asúnú àwọn tí wọ́n máa gbádùn ń bẹ̀ àmì nìkan wàá ran ìṣẹ̀lẹ̀ yìí ó ṣe a máa ṣàdúrà
a sì ma si sè ẹni bá ṣiṣẹ́ rí sáré rẹ̀ yọ rọrùn ẹni bá ṣiṣẹ́ bú sáré ò nira fún almautu hatimun la mahala ala kulli hayy èyí tá a gbọ́dọ̀ kọ́kọ́ dì mọ́rọ̀ lẹ́yìn òun náà ni pé ká lè gbà pé ikú kò sí ọgbọ́n tí èèyàn fẹ́ dá sí téèyàn ò fi ní kú ọlọ́run ọba láti ṣe lọ́rùn èèyàn ó ti parí ẹ̀ ibi gbogbo ohun ti ń bẹ ní ọ̀padà ṣe kíni ní ọ̀padà tọ́kúwò àwọn tó bẹ láì mìíràn ṣe ìtọ́nà rẹ̀ jù ọlọ́run ní kúlò nafsin dá ikọ̀ tó lè mọ́ọ̀t ọlọ́run ní gbogbo ohun ti ń bá mí gbogbo wọn ni wọn padà ní mímọ́ gbogbo ohun ti ń bá bẹ ní òní padà sí. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa ìgbà tọ́rọ̀ wá rí báyìí ẹnì kọ̀ọ̀kan wa a gbọ́dọ̀ wá múra kalẹ̀ làbúdà mí a gbọ́dọ̀ máa múra kalẹ̀ nítorí pé alimọ́tò yá ti bàkútà ikú máa ń báyàn lógigì ni ọba wọlé ọba ti àárẹ̀ síwájú fẹ́lómi wọn ní bí tí ń bá lọ yìí yóò padà kú o yóò sì padà kú lóòótọ́ ọba sì wọlé ọba kò ní kú yóò padà nàró nínú àánú ọlọ́run ọba fẹ́lómi kankan ò ní ṣe ò ní rẹ yóò kàn lóhun sùn náà ni bọ́ sì ti sùn bó ṣe sùn yẹn òní jí sáyé mọ́ ọlọ́run àbẹ̀ ọ́ mọ́sàjẹ́ mi wá ogun lẹ́rìí dáadáa gbogbo àtàwọn wa padà sọ́run kọ́lọ́ mọ́sàjẹ́ padà pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́lọ́ sọ wá ní ẹni rẹ̀ ẹ̀yọ́ máa yá mi àlẹ́sítẹ́dáàdù ní lẹ́mọ́tì ìmọ̀ apalẹ̀ mọ́ fúnkú òun ni máa jẹ́yìn òwò àrè wọ́n mìíràn àlẹ́sítẹ́dáàdù lá àlẹ́yìnmánu bíláì wàhádàwù la ṣẹ̀rí kala nínú àwọn ìpalẹ̀mọ́ fúnkú òun náà ni kéèyàn ó gbọ́lọ́ ń gbọ́ wọ̀lẹ̀ amalu sọ́ọ̀lẹ̀ kéèyàn ó sì máa ṣiṣẹ́ rè ó ti parí síbẹ̀ ìgbàgbọ́ rẹ àti ṣe ọwọ́ rẹ̀ ẹ rí ìgbàgbọ́ ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa òun náà ni itọ́ pàtàkì jùlọ nínú tọ́lọ́wọ́n bá aláàmọ́ fún yàn nítorí pé ibi tá ń lọ yẹn ìdí wọn kọkọ béèrè lọwọ wa tí wọn ti gbé wa sínú sàárè táwọn fámìlì àtàwọn ará tí wọn padà lọlé ọlọ́run dá ẹ̀mí padà sí ọlá o ẹ̀mí yẹn yóò padà sí ọlá tánábì fi ní yẹsì màkàrà ní àlìhì ọ máa gbọ́ ẹsẹ̀ bàtà àwọn tó wá sin ọ́ àwọn tó bù ọ mọ́lẹ̀ ọ máa gbọ́ ohun ẹsẹ̀ wọn tí wọ́n mọ̀ sí gírígírígírí ìtumọ̀ ẹni pé ọlọ́run yóò dá ẹ̀mí padà àwọn mọ̀láyíkà méjì wọ́n yọ sí ọ ànábì ní fáyì jìnnì sáà nìyí wọ́n wá gbé ọjọ́ kólẹ̀ nínú sàárè torí pé sàárè náà ọlọ́run padà fẹ́ yọ fẹ́ tọ́ra yìí jòkó dáadáa bó ṣe jòkó lẹ̀ yẹn gbígbà tó wà nílé ẹjọ́ ni gbogbo nǹkan tó ṣe lé ayé gbogbo oyè tó gbà gbogbo ilé tó kọ́ gbogbo mọ́tò tó rà gbogbo ìyàwó tó fẹ́ gbogbo ọmọ tó bí gbogbo sàtífíkẹ́tì tó gbà pátá wọn ò ní bèrè kankan bẹ̀ mọ́ lẹ́yìn nǹkan mẹ́ta nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀sìn ni òun náà ni má rọ̀ bùkà ta ni ọlọ́run ọba tí ó ń tọ́jú wọn rọ̀ bùkà tó tọ́jú ẹ láyé tó bá jẹ́ pé ọba jẹ́ ẹni rẹ ni tó sọ fún àwọn mọ̀láyíkà òun náà ni rọ̀ bíyà lá ọba tí ń tọ́jú mi gbà mọ́ wà láyé òun náà ni ọba lá ó rí sọ wọ́n máa di inú ká wọ́n máa nàbí yú ká wọ́n máa di inú ká ẹ̀sìn wọn ló ń sìn tó bá jẹ́ ẹni rẹ ó ní alìsílám tó bá jẹ́ pé ọba lọ́nu ẹ̀sìn míì tó fi jáde láyé bọ̀dọ̀ ó ń ṣe ìṣẹ́sí ó tún ṣe islam ó ń ṣe gbéyàwó ó tún wá mọ́ṣáláṣí ó ń ṣe opc ó tún kẹrùn ọ̀rọ̀ ti dàrú mọ́ lọ́wọ́ ẹ̀sìn rẹ ti pé méjì ọ̀hún wá mọ́ṣáláṣí ọ̀lọ́ chọ́ọ̀chì wọ́n máa nẹ́bí yúkà ànẹ́bí wo lọ tẹ̀lé tó wá jẹ́ ẹni rẹ wọ́n jẹ́ pé ẹni rẹ bá ní ó rí yọ̀rọ̀ gbogbo nǹkan ló ti gbàgbé kó tó kù láyé ọlọ́run ní ọ̀ràn létí o aláà ní ọ̀ràn létí jọ́nà torí bó ti bọ́ sínú sàárè òun ti gbàgbé gbogbo nǹkan gbogbo nǹkan tá a fún ọlọ́run ti gbàgbé ẹ̀ padà édè rí làákàyè rẹ̀ táwa
wala nabi re to ba je ni re o ni muhammadi rasulullah ojise olon eyi ni to ba se sunna re so go won pe sinu sunna si lati joyin olon ti setan to ba wa kule ni nko o ba kula ro la nko o ba kula tun la nko o ba kula se tin bo nko elomi in reti sunday tin bo yi sunday ni na ni sunday ti olugbe ko ti sunday mi ma fun lele aye olon elomi ti lojima ti etan bayi elomi ti gba ramadan ti etan elomi ti o ti se leya ti o ti setan eyi tin bo yi ko ni ba won se ko lo mo ka wa keni kokan eyo ma ya mi ninu esin wa e dakun tori tolorun ba wa e ja lo le di imani wa mu ati se re gugu bere mete ta jan bere yi jama awon bere to ni se pelu akida igbagbo to ba wa je ni buju osin lawon ba ti je muslim mi se mo pe wahala ti de fun akoko wahala ti o ma ba o na ni pe won ba ni ta ni olorun ba re ha la adiri la adiri emi o ma esi ti o fonu nitori ko mo olorun ba na tele ngba to wa laye tí wọ́n ní ẹ̀sìn wọn ló ṣe yóò ní láàdìrí ha-in ha-in ha mi ọmọ fúnigbà tí ń bẹ ní ayé náà kọ mọ̀sílámù kò sí kọ́ńpà ẹ̀ wọ́n bá bèrè pétala nàbí rẹ̀ yóò ní láàdìrí èmi ọmọ ha-ha nítorí pé kò tẹ̀lé ànábì kò sí wá bí ó ṣe máa sún ànábì kó tó kò láyé ọ̀rọ̀ kọjá pé ṣé bèrè yìí a ó kéré ní wàá dibi mí yín kà máa sọ ni ọ̀rọ̀ kọjá bẹ́ẹ̀ tó ọba ṣe dénúdénú kò sì ṣiṣẹ́ tọ̀ láyé ò ní rí dáhùn nínú sáré téèyàn bá ti wá rí dáhùn àwọn mọ̀láyíká yóò wá lu onítọ̀hún ní irin ńlá kan gbá tí wọ́n bá ń nani irin náà wọ́n ní gbogbo ẹ̀dọ́ ọlọ́run pátá ní ọgbọ́ gbá lẹ́yìn àlejò náà àtọmọ ẹ̀yẹn nìkan ni ò ní gbọ́ ọlọ́run fi ṣàdánwò fáwa ká mọ́ gbọ́ ọmọ gbogbo ẹ̀dá ọlọ́run tó kù ní ọgbọ́ pé wàhálà ti ń ṣẹlẹ̀ sẹ́ni tó wà nù sáré eléyìí náà ni bidayatul hayati albarzakhiyya ìsẹ̀mí tí àfonífodì láàrin ayé tọrùn eléyìí ni wọ́n ń pè ní barzakhu ṣe rí alhayatul barzakhiyya gbogbo èèyàn ni ó lò ẹni tí wọ́n sin yóò lo alhayatul barzakhiyya ẹni tí ò ní sáré tí ò ní sáré òun náà lo alhayatul barzakhiyya ẹni tó dúná wọlé táàrí kankan lára yóò lo alhayatul barzakhiyya ẹni tó bómi lọ táàrà bọ̀ rẹ̀ táwọn ẹja pin jẹ àwọn ẹja pin jẹ ní wọ́n ṣe pin jẹ yẹn òun náà wà nínú yóò lo alhayatul barzakhiyya alhayatul barzakhiyya yìí òun náà ni iye alhayatul bẹ́yẹn alhayatul dúnìyà wọlé àkìrà òun náà ni ìsẹ̀mí tá a lò lẹ́yìn ìgbà tàbá kúrò nílé ayé kó tó di pé ọlọ́run gbé wa dìde ilé ayé wọn lè àkọ́kọ́ wà nínú ìyá wa nígbà ọ̀yà àbọ̀sí ilé ayé tàbá ti kúrò nílé ayé ìwọ̀n là ń lọ jẹ̀mọ́ à ń lọ ní kòtò tàbá ti kúrò ní kòtò yẹn à ń lọ lè náà ró níbi tọ́lọ́run ti dájọ́ níjọ́ náà ọlọ́run dájọ́ fún kálukú wa kọ́ lọ́ mọ́sẹ̀ ṣàánú wa kó ṣe wálẹ̀ ní rẹ̀ ní kọ̀rọ̀ àti gbangba tẹ́nìkankan ò ní gbà wálẹ̀ níjọ́ náà lẹ́yìn ọlọ́run gbogbo agbára tá a dì mú láyé gbogbo wọn ti dọ̀lẹ́ gbogbo àwọn èèyàn tá a gbọ́kànlé àwọn náà ti bọ́nu wàhálà gbogbo àwọn èèyàn tá a fi ọlọ́kàn balẹ̀ pé máa bàjẹ́ sọ máa dàrún sọ máa wọrin gbogbo wọn ti dọ̀lẹ́ níjọ́ náà lillahi lwahidul qahar man lil mulk kulli yawma ọlọ́run wa sọ fún gbogbo wa pé ta wá lọ ọlọ́run ba nísìnyí o ta ló lọ lánìí sìn o òun náà ni wàá dára ọlọ́run pé lillahi lwahidul qahar torí gbogbo wa pátápátá a máa retí ìdájọ́ ọlọ́run ọmọ ìyá mi ọba tí yóò ṣẹ́kù ń jọ́nà ọba náà ní ń júwe fún ọ wípé kò sìn láyé tọwọ́ yìí kò gbà gbọ́ kò sì máa wọ́ọ́rí sáwọn ọmọ nàbí ádámà ẹ rí alhayatul barzakhiyya ìṣẹ̀mí tá a lò lẹ́yìn ìgbà tá a bá kú kó tó di pé ọlọ́run gbé wa dìde wọ́n wọ́n yẹ alhayatul fil qabri qabl al ba'th òun náà ni ìṣẹ̀mí tá a lò nù sàárè kó tó di pé ọlọ́run gbé wa dìde alhayatul barzakhiyya tu haqiqa wọ́n ní ìṣẹ̀mí tí gbogbo wa tá a lò tá a bá kú nílé ayé kó tó di pé ọlọ́run dájọ́ ọlọ́run ìṣẹ̀mí nù sàárè wọ́n ní òótọ́ ni o ọlọ́run sọ nínú alukur'an kirim a'udhu billahi minash shaitanir rajim ọlọ́run ọba ni hatta idha jaa ahadahumul maut ọlọ́run ọba ni gbogbo ìgbà tí ikú tọ́ba wa bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wọn qala rabbi rji'un àwọn tí yóò bá jẹ́ ni rí láàrin wọn ní tí wọ́n sọ ni pé rabbi rji'un ọlọ́run ò sì dá mi padà la'alli a'malu salihan kí n lè lọ lè ṣiṣẹ́ rí fi máa tarat lérí gbogbo àwọn tí mo ṣe lẹ̀ kémi náà lọ lè wù wá rè kí n lè máa kírun kí n lè máa gbàwẹ̀ kémi náà kí n máa tọrẹ kí n máa ṣe dáadáa kí n máa ṣèkà fáwọn èèyàn
nígbà tó jẹ́ pé ó ti dé àyè òótọ́ ṣe ní gbogbo àwọn tó ti kú yẹn àwọn ti dá àyè òótọ́ ojú tí wọ́n ti kílẹ̀ báyìí ọlọ́run ọba ni yóò mọ̀ wá sọ pé ẹ dá mi padà sáyè èmi ọmọ gbogbo báyìí ní ó rí àbá ti lo gbogbo àwọn ọjọ́ ayé wa bá ṣe lóyè àbá ti gbọ́dọ̀ sáwọn afá lẹ́nu àbá ti máa sin ọlọ́run àwọn àbá máa wù wá rè ẹ dá wa padà sáyè ọlọ́run ọba ni kẹ́lá ìnáhà kẹlìmà ọlọ́run ọba ni ọ̀rọ̀ orí bẹ̀ mọ́ sórí ọ̀rọ̀ kọ̀rọ̀ tó jáde lẹ́nu rẹ̀ yẹn wọ̀ kọ́ ìlò ha ọ̀rọ̀ tó jáde yẹn ó kàn sọ̀sọ́kú sọ fún rẹ̀ ọlọ́run ni àmì nìkan wá bí ká dá padà rí ọlọ́run ọba ni òun lọ sọ bẹ́ẹ̀ àwọ̀ sọ bẹ́ẹ̀ wọ́n mi wọ̀rọ̀ ihim barsakhun ilẹ̀ yẹ́wò mi yóò bá a fún ọlọ́run ọba ni gbogbo àwọn tá a wí wọ́n ti wà ní barsakhun títí dídí ọ̀gbìnde ìjọ òun níjọ́ ọ̀gbìnde jama òun náà níyàwó mọ̀lẹ́kì yá ma àníyàwó mọ̀lẹ́ àkẹrẹ ọjọ́ tí ọ̀sọ́jọ́ mi lẹ́yìn rẹ̀ mọ́ ọjọ́ yìí ọlọ́run ọdọ̀ ara ìjọ́nà ọlọ́mọṣẹ́ ìṣàánú ẹni kọ̀ọ̀kan wa àlẹ́kọ́burú ẹ̀yẹ́ máa yá mi sẹ́ni sáré táǹkì àwọn èèyàn bọ̀ yẹ ìmọ̀ ọ̀rọ̀ ọ̀dọ̀ tó mìíràn yàtọ̀ àlìjẹ́nà inú kọ́ jẹ́ àbàtà àlìjẹ́nà fáwọn èèyàn tí wọ́n máa gbádùn àwọn òfurọ̀ tó mìíràn òfurọ̀ rẹ̀ nà rẹ̀ àbí kó sì jẹ́ ọ̀gbun ná ọ̀gbun wàhálà ọ̀gbun fìtínà kòtò fìtínà kòtò wàhálà tí wọ́n máa wá dààmú bẹ̀ títí táyọ̀ fi parẹ́ sẹ́rí yóò bá ti wà nínú sàárè tó bá ti lè já sínú sàárè tó jẹ́ pé ó bọ́ síbẹ̀ ní ẹni tó rọ́lọ́wọ́n bá sìn ó mú ìsìláàmù wọ bẹ̀ torí ìsìláàmù nìkan ni wọ́n béèrè mẹ́wọ̀n ní béèrè ilé tọkọ àti mọ́tò tọ́ra mọ́ wọ́n ní béèrè gbogbo tó kójọ ó wá bọ́ síbẹ̀ lẹ́lẹ́sìn yóò máa wá gbádùn títí táyọ̀ fi ṣe kíni táyọ̀ fi parẹ́ nídìí òdàyọ̀ parẹ́ jẹ́ tó bá wá jẹ́ pé onítọ̀hún ọjà sínú kòtò lógigì kò kírun kò gbàwẹ̀ kò ṣeré ńṣebọ kò gbọ́dọ̀ gbọ́ ńdankan rú ìbànkan jẹ́ ọkàn kú lógigì bẹ́ẹ̀ wọn lòun náà yọ wà nínú ìyà nínú ọ̀gbun ìyà títí tá yóò fi parẹ́ níjò láyọ̀ wá parẹ́ ọlọ́run nìkan lọ́mọdún náà ẹ̀yọ́ máa yá mi yọ́ máa wá bá a fà á bẹ́ẹ̀ yọ́ máa jìyà bẹ́ẹ̀ títí táyè parẹ́ tọ́ba jẹ́ ẹlẹ́bọ tọ́ba jẹ́ olùgbàgbọ́ òdodo tí ẹ̀ ṣẹbọ àmọ́ ṣe àwọn iṣẹ́ kan tí máa mú ìyànjú ìyá sáré wọ́n ní ọlọ́run ọba àlá ó lè padà dá ìyá náà dúró fún àmọ́ yóò jẹ́ ńbẹ tọ́lọ́run ọba fèrèjì wọ́n wá ní iṣẹ́ rí ẹlẹ́bọ wọ́n ní ìyá tí ń jẹ nínú sáré yẹn yóò jẹ́ pìràmbù yóò jẹ́ ènì nínú ìyá tí yóò jẹ tọ́lọ́run bá dájọ́ ọjọ́ àlùkìyà wọ́n ní gbogbo ẹni tí ń gbádùn nínú sáré pẹ̀lú gbogbo iṣẹ́ rere tó ṣe wọ́n ní gbogbo iṣẹ́ rere tó ṣe yẹn onídìí gbádùn fún wọ́n ní iṣẹ́ rere gbádùn tí ń gbá yẹn tí ń tíní ọ̀jẹ́ nínú gbádùn tí wọ́n máa gbá tàbádájọ́ fún níjọ́ àlìkìyà fa ifa iná kọ́bùrọ̀ awọ́lu mọ̀ náà zil àkàrà afa òsùnmọ́ mìíràn afa lọ́sọ bẹ́ẹ̀ ó ní iṣẹ́ rere sáré yẹn ó ní òun làkọ́kọ́ bí tá a dé sí ká tó dé àkàrà bígbà tán bá fẹ́ dáyàn lọ látà kọ́ fìyàn sínú yàrá kan pé ẹ kọ́kọ́ máa sinmi bíná bí reception tẹ́ bá ṣe fàájì tán kásẹ̀ wá mú ilọ́nu yàrá tí ẹ fẹ́ wà ọlọ́mọṣà sí wa lọ́mọ àlìjẹ́nà kọ́lọ́mọ sí wa lọ́mọ àná àlẹ́kọ́bùrú ẹ̀yọ́ máa yá mi fàlímọ́ mi yá ni àmú fi kọ́bùrú yìí ẹ lè gbàgbọ́ nínú gbàgbọ́ àlù sunna wàlì jama ha ìgbàgbọ́ islam mi ká gbà pé tábà ti kí àwọn èèyàn bọ́nú sáré nínú kọ́ máa gbádùn bẹ́ẹ̀ ru òhù fi ṣákìlì tọ́ eyín yọ́rí dùn jẹ́nà ọlọ́run fi ẹ̀mí rẹ̀ sínú ẹyẹ kan yọ́ máa dòrè káàlì jẹ́nà yá kulù mi fi máa rí ha yọ́ máa jẹ nínú àwọn èso rẹ̀ wàlì káfíru ẹ̀rí kẹfìrí fi àdáàbì òun wà nínú yà ọ̀yà náà lu jẹ́sà dáhùn náà sùn ìbùkún mi náà àdáàbì yọ́ máa jìyà yín ìyá tí ń jẹ yín yọ́ máa jẹ àtẹ̀mí àtara méjèèjì ni yọ́ máa jìyà papọ̀ bẹ́ẹ̀ bá sì ń gbádùn bẹ́ẹ̀ bá ń gbádùn èèyàn máa gbádùn pẹ̀lú ẹ̀mí àtara ni àwọn tí wọ́n jẹ́ mọ̀tẹ́sílà àti àwọn àṣàbù alikalam alikalam yun àwọn mùsùlùmí tọrọ dàrú mọ́ lọ́wọ́ táwọn nǹkan náà àwọn yorùbá tí wọ́n náà kàtẹ́rẹ́ àwọn ti sìn àwọn sọ pé à ń kẹrù àdáàbà alikọ̀bùrù wọ́n ní kò sí ti ń jẹ́ yà sáré wọ́n ní torí pé kò pọ́sibù ká máa jẹyàn níyà ní sáré bóun ni wọ́n ṣe jẹyàn yá téèyàn sì sùn sílẹ̀ lẹ̀ wọ́n fi ìgbésí ayé tayé wọ́n fi ayé wọ́n fi wọn ọ̀run wọn ò sì mọ̀ pé ìdájọ́ tayé yàtọ̀ sí ìdájọ́ tọ̀run bá a ṣe ń ṣe láyé ọ yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe ní ọ̀run nítorí pé àwọn tó wà nínú sàárè wọn ti kúrò láyé ọ̀run náà wà wọ́n wá ní kò sí ìyá sàárè wọ́n nítorí pé
bo lo se fe rorun awon so fun won pe ah ko si yasare ba o yasare wa hadisi o salaye oni yasare wa aya alquran o salaye oni yasare wa eni ba tun wa ta ko leyin ba ta ti so tan yo si de kefere labi esin olo marra nabiy sallallahu alaihi wasallam ala qabri wala nabiy muhammad sallallahu alaihi wasallam o koja legbe sare meji kan fa qala anabi wa sofa un sahaba innahuma anabi ni sari awon mejeji ti won wa ninu sare la yu'adhabani won je won ya lowo wa ma yu'adhabani fi kabiri won je won ya lere ese eh teyan o mo potobi eyin ro pokere thumma qala anabi ni bala amma ahaduhuma eniko kan won fa kana yamshi bin namima ese to se ton fin je ni ya ni ton fin je ni ya ninu sare oni pe yo ma lo le daarin awon eyan meji run yo so fun ore kini ani lagbaja en so re laida yo to lo le bayi ni keji na yo ni lagbaja en so re laida titi to fi ri awon meji gbara won adabi ni ese to se niye ti olorun ba la fin je ni ya ninu sare wa amal akharu anabi ni sari en keji fakana la yastanzu min albawl anabi ni to ba to e ko ki taba abi to ba to ko ki taba dada e ma ya mi ito ma nse kusi labe ninu igba wa kan nabi ni la yastatru min albawl ke bo se koro to ba fe to i ma nto bi ta won yen o ti ma ri na gba won yen to labe moto ninu garage awon yen to le ti ona ehe awon ti anabi n sonu anabi ni won je ya sare ko to di akhirah fa akhadha jarida anabi wa mu anabi kai gi igi tutukan jarida tarotba fa shaqqaha nisfain anabi wa gismeji odda gismeji suma garaza ala kulli qabrin wahidatan wa qala la'allahu yukhaffafu anhuma ma lam taybasa anabi wa ni anabi wa mu igi to kasmeji o wa fi bo igberi sare kokan anabi fi bo igberi sare kokan anabi wa ni bí wọ́n sì máa jìyà lọ ni o àmọ́ ọlọ́run ó ṣe ìyàní fúnfẹ́ fún wọn lópin ìgbà tí igi tí mo fi sí gbèrí tí ọba ti gbẹ tó bá ti gbẹ tán kọ́ wọ́n tún bẹ̀rẹ̀ wàhálà wọn anabi ṣe pẹ́ wọn débi tó lágbára dé láti ìgbà tí igi ti tù débi tí igi ó fi ṣe kínní tí ó fi gbẹ tó bá ti gbẹ wọ́n tún kọ̀ọ̀tínú nigbati eyan wo inu sare pelu ese yi kan so fofo laarin ore meji ka de ri won ru ka doro won ru ka le won papo kan be si ja kin o si wa tori e ma jiya ninu sare ese la na be ese la jama ese la ni ama ese kekere la wa kasi kin o ma to ko ma ta ba dada bo ba ri omi o lo kuta o lo kuta leyin na wo ma to laarin ero bi ta won yo ti ma ri o po nto hadith ta mu wa yi o ja ma pe yasare wa bi o se yasare yasare wa eyi ma ya mi ninu esin wa awon ti won ni ko se yasare won ni ko rorun bo le yo se je ba won se fe na yan ti won ti we yan laso awon alu fesi won ni a ma nsun abaye sun ta da so bori ta ba la dada ipa wa ninu afin la kan a wa ninu ibi kan tan tin fun wa lowo a wà níbi kan tí wọ́n ti ń dá wa lọ́la inú wọn máa dùn débi pé èyàn ó sì rẹ́rìn jáde tẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rọ̀ mọ̀ pé a ọlá làkànṣì inú rẹ̀ ń ṣe kíni inú rẹ̀ ń dùn ojú kan náà ló sì wà ìdùnnú sì wọnú ara rẹ̀ ó sì ti sùn lẹ́yìn náà ni ẹlòmíì tẹ́rì tí oye yọkàn pariwo látọjú oorun ṣe mọ̀ pé òun náà fún rẹ̀ wọ́n ń nà á lójú oorun ni ìgbà tí wọ́n nà lọ́wọ́ tá a jòkó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ a mọ̀ pé wọ́n nà ó sì sùn lẹ́gbẹ̀ẹ́ wa òun náà dá sọ́bọ́rí nígbà wa pariwo jáde tó jí ló já mọ̀ pé wọ́n ṣe kíni wọ́n nà ni ẹ̀mí ìlà tara rẹ̀ ni wọ́n jẹ níyà torí pé a rí ara rẹ̀ tí ń gbọ́n nígbà tó ṣe kíni nígbà tó jí wọ́n ní bọ́dọ̀ sàádé sí rí ni ẹ̀ má máa jiyàn torí ara tó fi dé lùgbàgbọ́ òdodo àlẹ́ nínú yóò mẹ́nu ná pèlè tẹ́yìn ó lè gbọ́ lọ́n gbọ́ àgbà tó bá gba kọ̀kọ̀ gbọ́ tó bá ti gba kọ̀kọ̀ gbọ́ ọ̀gbọ́ lọ́n gbọ́ ẹni tó bá ní òṣìṣẹ́ àsàárẹ̀ bí gbà tó ṣe pé kò sáré jẹ́ náà bí gbà tó ṣe pé kò sí náà lọ́n
ohun to hun gbogbo ta alquran ni wa so lo ti danu yen olorun sa so wa ni bi rori buruku be eyin ma ya mi ninu esin wa ibere inu sare yen no determine igbadun ati kini jama ati iya olorun ba ala ko mo se ti wa niya seri awon kan ti ma mu yan wa ma diya ninu sare opo repete mo kan ra mu bi melo kan wa awa na alo le wa yoku alakoko wa min asbabi adhab alqabr alkufr alkufr billah ke yan ma gba islam ko sin to le ni ko bo ninu ya sare ile loro ta lara ti se muslimi ile ko lo inna lolo so se gbogbo eni ti o ba je muslimi oye oni yo lọlọrun ba ala welcome ninu sare keferi olorun welcome e Allah Allah subhanahu wa ta'ala o sonu alquran nigba tin royin oga awon keferi njon to ni ana rabbukum alala kin lo ko re firauna Allah wa bani annaru yu'raduna 'alayha guduwan wa 'ashiya Allah wa bani ama finajwa la ro ati role dojojumo la ma finajwa ama finada won laun la ro ati role oga awon losa firauna ni atawon ajo e Allah wa bani wa yawma taqumu as-sa'a to ba digba ti ile aye ba wa pare to ba wa digba ti ile aye ba wa pare kin la n gbo ye nbe a je pe ile aye o ti pare tawon tin se kini tawon tin jiya adkhilu ala fir'auna ashadd al'adhab awani fir'auna wa ti awon family re te se keferi te le pa Musa titi ti mo fi la lowo yin e si ku sori pe iwo l'Olorun e gba l'Olorun Allah l'Olorun oya gbogbo yin e ma wa lo le je iya to tobi ju iya to lagbara ju ashadd al'adhab eyi ti won je tele nko ko lagbara to eyi ti won pada wa je nisin suratu ghafir aya 46 eyi ma ya mi awon kiriyo won ba ti jade laye ina won lo le wo ti wo gan ba gba pe won wo na iwo na si wo na innal ladhina kafaru min ahli alkitabi wal mushrikina fi nar jahannam olon ti la male olorun gbogbo awon ta fun tira siwaju na awon yahudi na sara awon latewo ti won ba fi gba islam ata awon elebo awon loro ewo ni won bo ni ilu wanbi lo nlo ko sa won bo ro egungun eyo egunu ko si ilu ti o si ko si ilu won bo ilu ti wa na ibi ati wa lakojo ni ti e won bo ni ilu wa ni ilu lorin eyo ma ya mi adupo in pare bo de de olo mo sa ba pare tan Otiri se mo bi ti jọ. A ni da keni. Eyo ma ya mi ninu esin wa. Iti an gboye nibe o na ni pe wa ya ma taqumu sa'a. To ba wa di gba ti aye ba wa pare. A se wa fi iya to ti kini iya yi to tobi je won. A je pe iya yi to won je tele iya kini jama. Iya sare kini won se? Won se kufur, won gba islam. Gbogbo to ba ti gba islam won ma sadua fun to ba ti ku. Adura to le se fun na ni ma wa laye bi ko lo jo islam bi ya re baba re ba ti ku ti o ba se islam o ni sadu baba sadu fun owo na to do lawon ba ni e gboro sadu fun eni ba ti ku ni o ba ti ku lere e ama ni ti se nbe laye o ma sadu fun ko lo fi mana ala ke di nu awon kan ti ma mu yan di asare o na ni annifaq e ma te gbe nifaq ke feri le o na amo won wa masalasi a don ki jima a don ki yidi tẹ́bá lọ́rọ̀ ẹ̀wọ̀n kọ́lá wẹ́ẹ́ tó ń joyè ẹ̀sìn àmọ́ kò kúrò nínú ṣẹ̀ṣẹ̀ tí ń ṣe kínní tí ń bá wọn ṣe nínú ìlú ọ̀rọ̀ ti ẹ burú jáì torí pé òun yọjú lọ́hùn yín tó ń yọjú níbí ọlọ́run láwọn náà wọn ò ní bọ́ nínú yasáre ìyá àtàwọn eléyìí ò ní dáwọ́ dúró ńgbà kankan o àjẹ títí táyọ̀ fi parẹ́ ni o tẹ́bá wá jẹ èèyàn tán àṣàdà làdáàbì ìyà tó tún wá le jù yí tí wọ́n jẹ bọ̀ ni wọ́n wá jẹ lẹ́yìn ìgbà tọ́lọ́run bá gbé wọn dìde wọ́n wá wọ náà wọ́n ní jáde mọ́ nifaq òun náà ni mọ̀náfìkì ọlọ́run ọba ni wọ́n mímọ̀ ní haúlẹ̀ kún mínà lẹ́ àárọ̀ bẹ́ mọ̀náfìkún ọlọ́run ní ń bẹ láàrin ń bẹ ní kàràkàrà yín àwọn mọ̀náfìkì nínú àwọn lárúbáwá oko àwọn lárúbáwá oko ọlọ́run ọba àlá ó ní wọ́n mímọ̀ ní àhàlẹ̀ màdínà wọ́n sì wà láàrin ìlú náà wọ́n bẹ lóko wọ́n bẹ nílé mọ́rọ́dù alẹ́ nifaq àwọn ti takú lérí nifaki yẹn ipe àwọn ọmọ pẹlú àwọn muslim àmọ́ àwọn òfin ìṣẹ̀ṣẹ̀ táwọn ń ṣe sílẹ̀ láta alẹ́ mohun
Olorun ni re Muhammad o hu da won ma. Nahnu na'lamuhum. Ama wo Olorun ba mo won lokokan. Olorun ma wona o. Ilu wala wa jama. O ko to. Eh, o gbe mo na fi kete wa nlu ko to. Olorun da yin mo lokokan. To je pe ohun appear as a Muslim. Ipe Muslimi ni mi. Ama o fi ebo ati sese ile. Eh, o n gbo mi sele, o si tun lo. O si n lo olo church eh o n se gbe awo o si n kinu jama fun wa imamu ti se gbe mule awon to lohun so ni se islam itan se bo lati ana yen islam je ta tun da die nle yoruba an baba yen won se bi man se kini bo se ma se islam ana awon yin buru jai an baba to won yen awon ba won ba ti lawon o se bo ma won dagbere won ma wa se yen won ba to ba ye won ninu sunna seri islam tana awon la nba fa ni se o awon tana ni we se ti jeta awon yen awon ma so fun wa yi pe oro ni ka mo si islam ni ka mo se oro dile se bi oro na lo file to fi gba islam la fi gba muslim en to ba ti file e se muslim na ni awa ni pe oni kafir ki la pe o munafiki munafiki na ko feri lohun na ama ke feri te innal munafikina fi darikil asfali minan nar olorun ni awon isale sale na la ko won se lorun tori pe awon yoju won ba nkan je ninu islam won si ko ninu esin ibodisha olorun ba ni sanu azibuhum marratayn olorun ba ni emeji la je won ya edakun olorun ba ni emeji la se kini emeji la je won ya a je won ya lemeji a je won ya lemeji jama sanu azibuhum marratayn aje won ya lemeji olorun ya meji won jiya awon wo jama awon munafiki munafiki o pada jiya ati bo tan o pada baje emeji olorun alawon olorun o je won ya yin awon fa ni alakoko ni pe olorun o doro eru ko to ku laye owo tin wa ko to lo le joyan egbe awon yen yo pada do lo si gbogbo to ko jo yo pada tan loju e olorun a je ya pelu alaafia re a je ya nile aye jomo pe ya je lẹyìn lẹyìn tó wá jẹ ìyá sáré ó dẹ mélòó ó dẹ lẹẹkejì fún mà ọlọrun lẹyìn ìyá méjì tó jẹ yẹn yọrọ dúnà ilà àdáàbìn àdìm á ṣẹṣẹ wàá fi sínú iná tó tóbi jùlọ ìyá di mélòó jama ìyá di mẹta alákọọkọ ìyá gbẹyìn ayé ẹlẹẹkejì ìyá sáré ẹlẹẹkẹta ìyá náà gbére ọlọrun wọn sì wá ní mọnàfíkì o wọn sì wá ní mọnàfíkì o ẹyọ mọ ìyá mi oye gbogbo àwọn tó bá ń bẹ nínú ẹgbẹ́ awo iná àwọn bàbá tí wọ́n ń jó iye mọ́ṣáláṣí ẹni àsìkòsìkò fún wọn àsìkòsìkò oòrùn tó wà ń lè iná ó tó sá kínní tó sàsọ ọlọ́run ò ní fi bá wọn ṣeré o àwọn àfáà tí wọ́n ka yàtí fún wọn tí wọ́n ṣe mọ̀lúdì fún wọn àwọn ò ní sọlé fún wọn torí òun náà fúnra ẹ̀ kọ̀ọ̀kan bọ́ òrìṣà alájọbọ ni òun náà ń ṣe àdábọ nínú yàrá rẹ̀ ó nígbà kan lé ní mọ̀ ń bu ọṣẹ fáwọn èèyàn bẹ́ẹ̀ ó gbà pé ọsẹ tó wà ń bẹ ní òjẹkọ da fáwọn èèyàn òun náà kìí ṣe muslim mùsùlùmí ìtí ń jẹ mùsùlùmí òun náà ni àlè istislamu lìlá kájúwọ́jú sẹlẹ̀ fún ọlọ́run láfi ní ìyá kana abudu wọ ìyá kana sta'in ìwọ nìkan ṣoṣo láàmú ẹsìn àdìbá wọn sin ẹsìn àdàbọ ẹsìn ìbílẹ̀ wọ ìyá kana sta'in táwọn sì níṣòro àdúrà láṣẹ á wà ràn lọ́wọ́ wá sọ̀dọ̀ ọlọ́run ẹni tí ń ṣoògùn sọlọ́run ní wà ràn lọ́wọ́ pẹ̀lú ẹ ọlọ́run ní àdàbà ọlọ́run ní ọ̀gá sọlọ́run ọba aláwo ní pẹ́pẹ́yẹ ṣé pẹ́pẹ́yẹ lè ṣe tọ́lọ́mọ ṣe ẹ̀sìn kan láti tàǹtàn ara wa ọ̀pọ̀ àfáà ni ó ti bọ́ sínú nífàkì tá à ń sọ yìí o kùránì làwọn èèyàn wà lọ ọ̀dọ́ rẹ̀ torí pé mùsùlùmí ni wọ́n ṣe kínni ni wọ́n máa sí àbúrò àti wọ́n débẹ̀ oògùn ìbílẹ̀ ní ń gbélé wọn ní ọwọ́ ni wọ́n fi islam fi ń ta ibọ ń fẹbọ ta islam fáwọn èèyàn ọlọ́run mọ́sá ìbá wa sọ gbogbo àwọn tó wà nípò bẹ́ẹ̀ ẹ̀yọ́ màá yá mi ẹni tí ń bá ń lọ ṣọ́ọ̀ṣì tí ń tún wá mọ́ṣáláṣí yóò jìyà sáré o ọlọ́run kọ́kọ́ gba gbogbo ohun tí ń wá lọ́wọ́ ẹ̀ kó tó kú gbogbo omi ṣẹlẹ̀ tó tún fi wẹ̀ gbogbo ọṣẹ tán lè wẹ̀ lódò ọlọ́run padà sọ fún wọn pé òun lọ́lọ́ torí iná láha wà razaq ọlọ́run lèmi ní razaq o wà lára razaq ọ̀gá ìrọ̀lá kò dẹ̀ sí ẹnìkan tó lè fún yàn lẹ́yìn ọlọ́run
sẹ́rí gbogbo ta àwọn alẹ́lẹ́ ayé yẹn ẹnìkan ṣoṣo ní máa ń fún yàn ẹnìkan ṣoṣo ní máa ń ṣe kíni ní máa ń fún yàn tó bá sì ti ṣetán ó ṣetán náà tí ò bá ti ṣetán kò sí ní tó lè ṣe tó lè fi ní báyìí lákọ̀dọ̀ amúrọ̀ fàyín nàmá yẹkú olùlàwú ẹhún ní tó bá ti fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ nílé ayé òun lòun kàn ní kọ́mọ rí bẹ́ẹ̀ kọ́mọ rí bẹ́ẹ̀ làwọn ága kìlà fi ń sógun àbí ọkàn jẹjẹgbẹjẹ ó mú kó mú ìtọ́lọ̀ fẹ́ kọ́ ṣẹlẹ̀ nínú padà sí kíni wọ́n padà ṣẹlẹ̀ ó ti máa wọná ẹ̀yin mọ̀ yá mi nínú ẹ̀sìn wa ó di mélòó tá a kà kíláàsì làwọn o alákọ̀ọ́kọ́ alukuf àbí gbogbo ẹni tí o bá ṣe islam àbí ń ṣe islam mẹ́bọ adinifak òdì méjì àbí ẹlẹ́ẹ̀kẹta àtẹlẹ́ẹ̀kẹrin ní kàpọ̀pọ̀ òun náà ni kéèyàn máa má sùn lẹ́yìn ìgbà tó ti gbọ́ pé wọ́n pèrùn ọwọ́ á sùn débi pé àsìkò ní wá kọjá ó kí egò kí o yóò jìyà sáré àbí kéèyàn kọ́ alukoran kéèyàn gbọ́ alukoran èèyàn gbọ́ èèyàn kà èèyàn mà èèyàn wá lò fẹ́ nu wípé yíyá ayé tèmi tèmi lò yìí ẹ̀yìn ní fi kùránì tó bọ́lọ̀ bá ní ká máa ń ṣe nǹkan báyìí èmi ọ̀ máa ṣe o àwa kàn kí o ní o à ní lò o àwa gbọ́ wà sí gan à ní lò o mẹ́mórì káàdì wa lẹ́kítọ̀ gbogbo àwọn ṣáàṣì lọ́wọ́ à ń bẹ̀ àmọ́ à ní lò o ẹ má dá wọn lóhùn o ṣe rí méjèèjì yẹn kíráìmù ńlá ni adébọ̀ muhammad sallam ọlálà lójú oorun òun àti jibril ọlọ́wọ́n bá àlá ọwọ́ ó fi hàn àwọn èèyàn tí wọ́n ń jìyà nínú sàárè anabi wa sallallahu alaihi wasallam wa fi ru'yahu sallallahu alaihi wasallam marra ala al mu'adhdhabin fil barzakh ma'a jibril wa ati jibril wa jon lo lodo ala yen afa wa samra bur jundu be gba disin yen wa qala jibril jibril wa so pe amaradu al awwal o ri en ala koko to ri le kan jibril so fa anabi be alaysa ataita alayhi yuthlagu ra'suhu bil hajar faje pe won la àpáta máa lérí gbáà ó sì wà nù sáré títí tọ́lọ̀ wọn fi ṣetán igbó òun fẹ́ fìríjì wọ́n kàn máa la àpáta máa lérí nù sáré ẹ̀ ń gbé sínú sáré báyìí oyé ni ó bẹ̀rẹ̀ wàhálà rẹ̀ yàhúzùrù kùránì fẹ́ yàrá fọ́dúró oyé kùránì ọ̀hàn sí ó sì ké ọwọ́ apẹnu ní ẹ̀mí ẹ̀ pé òun ò máa ṣe tòun lọ́tọ̀ kùránì ò máa ṣe títí lọ́tọ̀ ni wàyànàmù àni sọlá àti mọ̀túbà ẹni yìí tó ṣe ni pé ìyìn máa ń sùn láì ní kírun ọ̀ràn yàn ó sì mọ̀ pé àsìkò òun ọ̀ràn yàn ti tó owó kì báyìí ọgbọ́n tí wọ́n ń pèrun ó sì yí sọ borí padà wọ́n ń pèrun tán ó sì wọlé ó sì lọlé sùn ọmọ ọmọ tó wá ṣe ní ayé ni ọmọ pé ìrún gangan lọ́wọ́ akíláyé ọkàn ṣiṣẹ́ òun ṣòwò kó lè rí tó jẹ kó lè fún olókun láti fi kírun ni irun gangan la wá kíláyè gbogbo ẹni tí máa ń sùn lásìkò oorun wọn ni yóò jìyà sáré kíni ìyàjọ́ máa jẹ wọn máa fọ́ àpáta máa lérí nínú sáré gbà dàsìkò tó wu ọlọ́run ọlọ́mọṣà sọ wa ń bẹ̀ nínú àwọn ìyá sáré òun náà ni azina kéèyàn máa bá obìnrin tí kò so igi rẹ̀ sùn àbí kí ọkùnrin tí ò so igi yàn kọ́ máa báyàn láṣepọ̀ ti sìnà agbèrè fornication fàtẹ́yìn alámísì tanur anábìlẹ́mi àti jìbìrìlẹ̀ àwa ń lọ awárí bìkan bí àrò ni ìsàlẹ̀ rẹ̀ fẹ̀ òkè rẹ̀ ọwọ́ tirin ẹ̀mọ̀ bíi ó fún búrẹ́dì pẹ̀pẹ́ àrò ni tí wọ́n ń dáná sí fàyítà níbi lákọ̀tún aswat àwa ń gbọ́ àwọn ìsọkúsọ àti àwọn ohun tó burú jáì yéé asan pẹ̀lú àwọn sọkúsọ bí kò máa pe tòun bá wọn o orí òun burú o adáwọ̀ kan wọn o lákàtà àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ tọwọ́ ìyá bá báyà àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ wàsíwàtún pẹ̀lú ariwo yéé fàtọ́lá àdàfihì anábì ní èmi àti ìbìrìlù làbá lọ síbẹ̀ fàyíta fi ìdíjà lùmọ̀ ní sá ọ̀rà gbàtà débẹ̀ abá àwọn ọkùnrin àtobìnrin wọn wà ní òhò fàyíta hum yàtíhìm láhàbù mìnà àsìfàlẹ̀ àmìnà hum iná wa ń jó wọn láti sàlẹ̀ iná ó bù jó wọn láti sàlẹ̀ wọn wà sálókè tẹmátúndókè
inú tún bùdùn wọn lókè wọn tún sáwá sálẹ ìyá sáré tí wọn ni wọn mọ wá bá fà á bẹẹ dàsìkò tí ó fi wọ ọlọrun ìdààmú ni wọn sá lókè wọn tún sáwá sálẹ wọn tún sá lókè ní hóhó ọkùnrin àti obìnrin ọkọlẹ jibril wá sọ pé amma rijalu wa nisa al-urat alladhina fi mithli tanur ó rí àwọn ọkùnrin àti obìnrin táwọn àwọn òhò yẹn táwọn wà nínú òfun yẹn fa inna muzunatu wa zawani àwọn tí wọn máa ń ṣèṣìn láyé nìyẹn ẹni tí ṣèṣìn náà ó jìyà sáré ẹni tó bá ṣèṣìn náà tó kú lórí pé kò túbá àfikẹ́ máa ní ládùúgbà torí pé ó ti gbé ọ̀nà kan déwájú ọlọ́run torí pé ṣìnà ó ti tako òfin ọlọ́run ọlọ́run wà látàkọ arábù ṣìnà ọlọ́run ẹ máa sùn mọ́yìn kan tí ó mú yín ṣe ṣìnà ìnáwó ká ní fáiṣà ọlọ́run ìbàjẹ́ ni wọ́sá àṣẹbílà ọ̀nà burúkú ni tí wọ́n pè kalọ́nà burúkú tẹ̀ bá rin bẹ̀ sẹ́yìn sórí burúkú àbò ní sórí burúkú ọ̀sọ́gbọ́n tí ọ̀dà oní ṣìnà náà ní kọ̀ǹfàmù àyà yìí ṣé tààrẹ̀ ni lọ́wọ́ fa rẹ̀ sí ṣé tó sì ni owó padà tán lọ́wọ́ ẹ̀ ọmọlúwàbí padà tán kò sáṣọ jẹ́wọ̀ tí ó fi tẹ̀ ẹni tí ó ṣìnà kò sí mọ́tò jẹ́wọ̀ tí ó máa gùn tí ó fi tẹ̀ obìnrin kò sí aṣọ jẹ́wọ̀ tí ó fi tẹ̀ ọkùnrin àti obìnrin tí ń ṣe ṣìnà ọlọ́run bu aṣọ yìí kúrò lára wọn lẹ́yìn náà ọlọ́run ta wọ́n lọ sí ọlọ́run wá fa rẹ̀ sí wọn àmọ́ ẹni tó bá ti túbá gbogbo ń tá a sọ yìí ọlọ́run kà kú òfin tó bá ti túbá ọlọ́run dárí sí kẹrẹ padà tó bá ti túbá ọlọ́run dá ọmọlúwàbí ẹ̀ padà àwọn èèyàn tí wọ́n kó ìyẹn tẹ́lẹ̀ wọ́n lè mọ nífẹ̀ẹ́ rẹ̀ tó bá ti túbá ọlọ́run dá àlàáfíà ara padà fún ẹlòmíì kò sí mọ̀kànbalẹ̀ látara ṣìnà ọlọ́run dá ìfọ̀kànbalẹ̀ padà sí ṣìnà máa mú yẹn gbà gbogbo téèyàn bá ti mọ̀ ọlọ́run dá ìmọ̀ yẹn padà kọ́lọ́mọ́ sàṣẹ́ni kankan wọn níbi bẹ́ẹ̀ nàfi ní káádà kò tuntun tọ́lọ́run ọba wa kásá fún azina òun náà wà nínú àwọn àsìbábù azab al-qabr ìtẹ́ máa ń fa ìyá sáré sáré ta rí ọkàn dákẹ́ rọ́rọ́ ni o bó ṣe dákẹ́ rọ́rọ́ yẹn o ànábì ṣàlàyé fún wa pé kò dákẹ́ bẹ́ẹ̀ nǹkan ń ṣẹlẹ̀ o ìtẹ́ ń ṣẹlẹ̀ lànàbì sọ fún wa yìí kọ́lọ́ mọ́ṣáà ìṣàánú wa kọ́dà ẹlòmíì tó kú sórí obìnrin míì kú sábẹ́ ọkùnrin tó sex film tó ń wò yẹ àtàwọn drama tó ń wò yẹ ìpìlẹ̀ ṣìnà náà nìyẹn tó wọ́n ti ń wo àwọn aṣẹ́wó tó lófin gbádùn ayé owó drama wọ́n padà sí ṣìnà tó dáhùn oníṣìnà ni wọ́n ń ṣe 99 eré táwọn èèyàn ń ṣe jáde tẹ́lẹ̀ ní pósítà wọn tí wọ́n máa pósítà káàkiri kí ni bẹ́ẹ̀ jama sex wọ́n fẹ́ àwọn ti doyún ṣìnà wọ́n fẹ́ kọ imọ́ṣẹ́ ṣe ṣìnà ọmọ rẹ tó ti bàlágà lọ́kùnrin lóbìnrin ó sì tẹlifíṣàn lẹ̀ fún ń wo àwọn ní olórin tí wọ́n ṣera lẹ̀ ń wo drama ó ní kọ́mọ ṣe fàájì pé wọ́n fẹ́ sùn ó ti dáná ṣẹlẹ̀ kọ́lọ́mọ́ ṣàṣọ ní kọ̀ọ̀kan níbi aburú bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kẹfà nínú àwọn tí mo yàn jìyà sáré akilo riba òun náà ní kéèyàn máa gbowó èlé owó napo ni mo bá ń gbà ládùúgbò mi owó èlé ẹ̀yin yáwa ẹ̀yin lẹ́pọ̀ ń bẹ̀ owó gúrúmì bẹ́ẹ̀ ni ọlọ́mọṣà sọ wá mẹ́ alájẹmọ́sùn sẹ́rí gbogbo kan tẹ́yìn gan sọ ó ti já mọ̀ pé ọlọ́run fọwọ́ sí owó èlé ẹni tó lọ́wọ́ fẹ́ fowó èlé òun fẹ́ fi là ó ti sọ́ọ̀tì kó tó ṣe kí ni kó tó bẹ̀rẹ̀ òwò ó ti ṣubú kó tó bẹ̀rẹ̀ business ọlọ́run mẹ́lẹ́mú tó fàálù ọlọ́run tẹ̀ bá fowó èlé ilẹ̀ fàdánù bí hádìbí mi nàlá wà rasúlẹ̀ ẹ máa palẹ̀ mọ́ ogun látòdò wọn ọlọ́run òun fúnra wọn lòun bá yín jà òun nígbẹ́ fún màláìka kankan kò sí nìkan tí ọmọ gbowó èlé tí ò ní padà tó sí èyí tó padà gbé nǹkan jẹ èyí tó padà kó sómi èyí tó padà fi hypertension tí ó padà fi parẹ́ nígbà tí dáwọ́lé ní tí ọ̀yẹ́ kó ṣe kíní kò dáwọ́lé wọ́n ní gbogbo àwọn ìyá ilé ayé yẹn ó tún wá kéré fún ìyà tí ó jẹ nínú sáré wàá mọ̀ rọ́jùlù jìbìrì ni wọ́n ní ìrà nábì alẹ́tì àtẹ ìta àléhì yẹ̀sìbáwò fi náhàrí arákùnrin tó rí pé ńlùwẹ̀ẹ́ nínú odò wọ́n ilẹ̀ kọ́mu alhajaru wọ́n mọ̀ wá tó bá ti òkúta ti wà létí odò yóò lùwẹ̀ẹ́lùwẹ̀ yóò wá ṣe ti odò wọ́n wá àwọn màláìka ni wọ́n máa tì í wọ́n wá rọ òkúta sí lẹ́nu bẹ́ẹ̀ bá mú gàrí tí òkúta kékeré bá ń bẹ̀ sẹ́wọ̀n nira téèyàn máa rí bẹ́ẹ̀ téèyàn sọ́ọ́ lè tú dànù wọ́n ní wọ́n rọ òkúta sí lẹ́nu yóò sì gbé mi àrọ́mọ wa ni yóò tún wẹ̀ lọ tó bá tún wẹ̀ dé wọ́n tún rú mi sí lẹ́nu tó bá tún wẹ̀ lọ tó bá tún wẹ̀ dé bóun ṣe máa bá yínú dàsìkò tó lọ́n bá fẹ́ jìbìrì nínú ọ̀rẹ́ yìí tí wọ́n di òkúta sí lẹ́nu ẹ̀fà iná wa kìlọ̀ rí bá oní máa ń gba owó èlé lọ́wọ́ àwọn tálíkà ládùúgbò ẹ bá fẹ́ yá 20,000 yóò fi 5,000 lé òní 25,000 tó fi lé ẹni wọ́n ń pè ní owó èlé torí ẹ̀ lọ́wọ́ bá aláwọ̀ fi ṣe kí ni
lo fi ro okuta si lenu ninu sare elekeje algulul min alganima ka lo soju ogun esin ka wa ko oro wa so wa won keferi tan ba pa muslimi won ko kan ja won abi ta wa na ba pa won awon na oko nkan ja won ofin ogun ni o se ri ni e algenima ni tan ko wa lo je pe malul am owo abi awon property gbogbogbo to je pe gbogbo muslimi lo se kini lo ni keni kan wa bo be ko wa mu itowu nbe lai gba yonda wa yasariqatu min malil ganima ulli ni won pe qabla qasmatiha ka to pin fun kaluku eni kan wa ji nkan kan mu nbe awon fa fi so pe ona ojo owo lu wo to be se politics ete mura afa to lo be se politics ete we la wa ni record tight dada ulli lo mo fi ja ulli malul am owo gbogbogbo afa kan ni sumo bi abi ko do lori bu olorun fe se sharia pastor joko baba lawo joko afa joko o wa olorun fe se sharia won da je ironi o gba won to da wo lana ngba won de be kan won padada o le kini mo pe padada dole if you can beat them you join them e ja ma ko awon yan ni ke e ja ma ko awon yan lesin te ba di bere oselu won ti foju sin la won si ma awon si ti ma pe yin ta won se yen le fe se kini le fe yi pada won ti wa pale mo yin ke to pupia ke yin to pupia won ti pale mo yin awon ti won bere lana bi won ba jase afa to se sharia demokratia ni o mo se kini o ni o mo practice now yo mo yawo ile abi ah yawo ile kan laipe eh eh ngba wa ya tan ki lo pada sele ebi se abi e modo tin o ebi lo pada sele leyin owo ile ta se kini taya se gbogbo aye ha wa tu iye efon lodo lon ta lo wa to bi tolorun le bawe bodidi ilu aye ba yawo ile won jiya bi maka yawo ile won jiya ka to wa gbe Nigeria gbogbo to ba ti tako ofin Olorun iyaloku je se kini jeje ese ma yawo so da fawon ni gunu atawon ni se nbaye afun se da no sayen to ba ti je governor tan governor do lo won je yen e won no sayen ma be se yaloku wa pe ko lo ba ti je yo sayen owo fe leyo yo si sa yo sayen fawon losun to ma be se kini ma be so dun ogun ko to le ko ma sayen tori o ti se kini o ti la la borun fun re e mo ka won yan gewu e mo se dawa e mo to npe ni democracy ya ni ali bilisi ya ni eh tawon fa si ni gbogbo awon to ba tolorun ba fi je gabale wa leri ka mo sadua fun won ama won ogbodo ti wa lo sibi tolorun o fe ka si ma se la ta'ata lim makhluqi fi ma sha'a khaliq e yo ma ya mi ni nsin wa se wa ri owo gbogbo yi insele ni masalasi o fi sabilillah kene kan kan ko o ya ko ma da pada o fi sabilillah o ti en kan ko o gugu eyin muslimin to ba wa ni bukata o so fun gugu awon le awon ni won wa se kini won wa fun be owo awon si cda owo street yin owo ilu owo adugbo yin owo lo ma gugu eni tin ba nji owo gogogbo mu won ni yo di asare o gugu awon obirin adugbo won dawo se lowo o si gbe lo abu hurairah radiyallahu anhu wala nabi muhammad sallallahu alaihi wasallam oni ajade pelu re alo so khaybar nba wa de khaybar rumi ya rajulu bi sahami awari alakunrin kan ti won talofa akan ba ti won ti talofa o ti wa ku ha o kan awon muslimini tori khaybar yen ogun kan ni awon kan lo won ba ri ina awon muslimini ah won ti paye leyin fa kana fihi atfu o ti ku pata pata fa kulna ni halu shahada ya rasulullah gbogbo ababere si ba dunnu pe ah okure ani halau mandala fun okurire okuku shahidi oku sojo na olohun qala anabi ni kalla anabi ni maso be ma olohun ba fi han mi walladhi nafsu muhammad bi yadi mo fi olohun temi mi nbele ore bura inna shamlata la taltahibu alayhi naron akhadaha min alghanaim yawm khaybar anabi ni sheri arakunrin ye te n soro re yen
ipo ku orire anabi ni okun okun ninu awon okun ta fi nso bata to je pe ajogun latoda awon ota to je okun gbogbo awon muslimi ilu oyo o njo ta jagun haibar ko so fe nikan o ina njo lori e bayi nu sare o Allahu akbar okun latal tahib Allahu akbar anabi ni iya nje lowo o lam tusibha al maqasib won o pin ile lowo ta kan ba se pin ile to je pe ohun ni won pin fun ibaje halal fun ama won o pin fun o mu okun gbogbo ilu gbogbo muslimi ngba te yan gbe okun ta nabi wa ni india ke to ma se na leyan lasan sahabe ohun kan mo mo pe a ke nfi so kankan ko ka si pe ngba je pe gbogbo muslimi loni ogun islam na won si se kini ni won si ja ohun ro pe aro ogun ni won si je ogun tan ngba ti je ogun tan yen ede kankan leta ti mu kankan abi tan ba pin to ngba ro ri bayi jama emi ati e abi ka le so ra wa oro koja olohun mo gafur rahim lo to ni gafur rahim ni ama wa anna shadidul iqab nabbi ibadi ana al-ghafur wa anna adhabi huwa al-adhab al-alim bo se lo olohun bala lafriji yen mo ro be ama o ye ko da lodi pe olohun baba ti fi aje yen ni o ko mo ba foju kiri ese kankan eleke jo ateleke san ati so yen fere eleke o na ni namima kama so fofo abi kama ma taba taba to abi kama to laarin ibi tawon yen ti ma ri wa won ni iman si okun fa sare anabi koja ni bi sare meji kan anabi ni eleyi fofo lo se ti fi ya sare o eleyi ohun ti e to ba to ke taba abi to ba to mi ma n to loju awon eyan eleke wa ti fi danu do lori eleyi amuru nasu bil birri bidun al amal bi keyan ma peyan si tolohun keyan ma se wa si keyan ma se taniji fa awon eyan ko wa je pe in to nso yen ti won na ba ti bo su koro tan e se nitori kan ma se yen to ba ti bo su koro ile o ma se kini ile o ma se eleyi yo ba gugu awa ta je baba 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 awa iya iya tanto awon omo eleyi na edere gbogbo awon afa masalasi eleyi na otedere gbogbo awon afa wa si ta mo so fa awon yan pe beru olohun e beru olohun so ori to ba ni ka awon yo beru olohun ti wo ba beru e agbero loje yen o agbero agbero je ba si ti peru tan mo to ba ti kun agbero ni se kini ko ni wole olohun se wa lagbero afa to ma pa awon yan sinu sunna ohun si ni se sunna e yo ma so wa yin pe ma se sufi o yo si ma yo se labele a inna lillahi wa inna ilayhi raji'un yo ma so fa yin pe e gboro ma yale o olo si ma yan labele yo ma so fa yin pe o le oda o on kan fun re tin ni oga o le ni gbogbo eni ti ba ko baje to de pe o n baje lohun gangan e wa n ko baje amọ lo n bo lasiri laye olohun bo lasiri laye amọ to wa dinu sare olohun ni bo asire ki gbogbo akale to koko wa se ko lo mo sa ji koko wa ko da dugbangba wa lo gbogbo ti n se bi eni re nta ti se so fa awon yen pe e ma se re aburu lo n se kini ni se koko anabi lawon tun lo ah anabi ni lawon ba tun ri eni kan tukhrudu shafa'uhum shafa'ahum bima qarida min nar wa fi on fi seke seke won fi de won lenu on fi seke seke won fi se kini on fi de enu won on wa nje won ya won je won ya jibrilu eh arabi lo wa ni man aula jibrilu ta le awon eleyi ti won dakun le ti won fi nkan seke seke ti won ki bo won lenu bayi won yo won ki bo won yo eh won de pa be won lu won igbo ta la awon eleyi na al khutaba min ummatika ya amuruna an-nas bil birri wa yasawna anfusahum so da awon eleyi ni won dun to ba bere wa si eni re legbe eni mo fo daran nitori e ma se yen to ba ti dele won se o itoni ya ma se ngani se ati ma se kini ti ma se o men to wa nipo bayi ko le to ba laarin wa tolohun Allah subhanahu wa ta'ala awon kan ti mo mu yanje ya sare opo repete a le ka tan enu ba ta ka ye ko lon jo so nfani e ma ya mi ninu esin wa awon fa ni gbogbo se bu pata ti yan ma se lere ile ni ma sokun fa ya ya sare amo yo kan wa ni pon jura won lo bi ise yen ba se buru to gbogbo ita ka na ti won na mo ni eh kò sí ẹnìkan kan tí wọ́n máa jìyà sàárà fẹlẹ́ṣẹ̀
anabi kan wa dako awon ese kokan o si so ona ti won gba je awon niya ni ke se pe ese ta anabi o daruko ohun o niya to se kini ti o je kolo mo se jale tuba ka te lo le bolo asbabu na'im al-qabr agba ke je oro wa ohun na ni awon en te yo ma se ti sare ti o fi rorun fun yan aso ni bere oro wa ipo sare imma an yakuna ufra in rawdatan min riyadul janna aw ufratan min ufrin nar inu ko je aye gbadun fun yan gbo awon eni re awon woli olohun gbo nbe ninu gbadun bayi ti won gbadun nbe abi ko ti je ogbuna ko lo mo sa wa ni omana mo ja wona mo ja jiya sare mo ja wona ni jol kiyama to ba fe to ba fe mo gbadun ninu sare won ni o mo du to kan mejo to won pe o fe ko mo gbadun mo se gbadun le aye yen pelu esin o ti won fe gbadun ninu sare ko mo se nira fun o titi tolohun fi gbe wa dide ta mo dun ti a lo nbe won ni ko mo du to tin bo yi alakoko kokoko gba pe na'imul qabr lahu haqiqa ododo ni ideranu sare ideranu sare ododo igbadun nu sare ododo igbadun yen si ni bi ruhi wal jasad emi o ma gbadun ara na mo se kini yo ma gbadun ati aqidatul islam it islam gbo ni e olohun ba ni wala tahsabanna alladhina kutilu fi sabilillahi amwata olohun ba ni e ma ma ro wi pe gbogbo awon ti won ku sojo ogun esin abi ti won ku sojo na olohun oba ti won ku ni muslimi e ma ma ro pe oku lasan ni won o ipe gba ti won ti ku yen won yato si igi ti won kan na silele bali ahya bal ahya'u inda rabbihim yurzaqun olohun ba ni won semi o won semi o lodo olohun oba won ke se laye mo won semi laye mo won semi lodo olohun oba won ijo ale ke amo si tito ibo no tin semi e ninu sare farihina inu won wan dun farihina olohun inu won dun farihina won dun bima ta'um allah min fadlihi pelu tolohun oba ala se fun ninu sare olohun oba ala won ma se wonu sare ba olohun oba ala mo fi aye won han won ninu ina ipe seri aye aye gbugbu ala ni aloko alaga ninu na tinu aljanna gbugbu apata igbe yin o wa di tabi bi teyan se kini teyan lo olohun wa fi aye aye won han won ninu na ipe aye te ba wa ninu na ni o kale esin lohun kale islam kale uware a o mo wa dupe pe to adupe olohun se wa ni eya to wa po tun aye yin ni ninu kini aljanna idunu yin lasan lo ti wa fun won ti ti tolohun fi paye re won ma donu pelu ninu sare olohun se fa wa na sinu eyo ma ya mi ke la koko to fi donu o na ni iman billah fi sabilillah ala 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 ye o ni darin wa ti o se kini kodaru to olohun ba so nsin o ni kutilu won pa won fi sabilillah fi sabilillah o je pe enikan ba nse dawa sunna si enikan wa hale ma pe afa pa e mo ni ah dakun tete ma bo ma jo pe emi o ti lekun na o e ti lekun yi kokoro si ka kurisiyu ehe ama to ba wa pada wa wole to ba pa mi oran mi leru ni gbogbo ni won ba pa sori oro la ilaha illa allah won ni ti tolohun ala o fi paye re yo mo gbadun ni ramadan ni sare ala lo so wala tahsabanna alladhina kutilu fi sabilillahi amwata olohun lawon ta po sojo ni olohun olohun ba ni awon yesu ku lasan bali ahya ala ye ni won inda rabbihim lodo olohun ba won yurzaqun ama fun won risk risk ona ni pe ama se kini ama fun won nikan dunu farihin inu won ma wa dun ninu sare bima ataahum allah pelu tolohun fun won mi folle ninu olare eyo ma ya mi ninu esin wa owa ni bo owa ni ogba idera sare ogba gbo se eyan yesun ti inu yo ma dun ninu loju orun e wo joko ti yen bayi ori to ni ti se yawo oye o ti ninu oju orun o ti bimo o ti ko mo won ti gbe owo tabu ale lowo inu re sin dun iwo se belegbere o si ma ori ni sare ti n belegbere na o le mo tin sele nbe nigba to ba wa dide nigba ibi to sun si yo ma ni ha owo da ipe o aso won lala ni to won wa ni ale akilun la ah ani mo se yawo ani ko la won ko mo inu mi kan do ni
ale mi o mo gbe nu re ndun emi kan gba legbere ni emi kan di po hanrun yo tun le ni jade ko si ku lodu kan eyan ni to wa ni sare na to nu ku lodu kan olohun mo dunnu seri dia ma peju eyan na wa tele awa ti gbagbo pe nto lohun so yen ododo ni bo se gboro je ni yen to ba je muslimi ododo eyan ma ya mi e wa ri alakoko ninu kan ti eyan le moju to ti inu yo fi ma dun ninu sare ona ni opposite gbogbo awon nkan ti aso lekan opposite kufuru won ni kini jama iman awon to lo soju ogun kini won ni kan to loju ogun jama iman won si gbo lohun ba yen gbo iwo na lo le ja jankawo to wa ninu le re nto so ko o le ja nto so ma di o le ja so ri gbere eyi to wa ni awo re o le ri yen pare ama o ka emi re ko nbe ipe wo gbere yo kan wa nbe ni o la haula wala quwwata illa billah ko sin to le se nu aye temi mo ebi te ka o kan ku ni odo titi e tori eni sin gbere iti won so gbere o se lo ni man se won ni gbere o so tani mo so yan gbogbo ti awon afon je labi ti gbe fun o to wa ninu wardrobe re o lo le ko jade to won professor menu sare edi ti o ba bayi bandi wonu sare ko ni sin ani won ni akoko ti won koko bere oni maro buka oro imani ni akida ni eyan ma ya mi ninu esin wa olorun yuthabbitu allah alladhina amanu bil qawli thabit fil hayati dunya wa fil akhirah olorun gbogbo awon ti won ba ni igbagbo ti won ni nkan mi ti won bo ti won sin ti won wara lowo pelu e ta fi ba ku be a fi won lokan bale won le dahun bere ninu sare ibere won dahun maro buka yo ni rabbi allah olorun ni a fi lokan bale lefini ti a ba ti sinku tan ka ma ma tete ku ta ba ti da yepe bo oku tan ka ma ma tete ku le ti sare ka duro bi seju marun ka ma ni allahumma ghfir lahu allahumma irhamu allahumma thabbithu anabi ni salu li akhikum fa innahu al'ana yusal wasalu lahu tathbita anabi ni ema toro kolo mu duo ko le ri ibere yin dahun tori ibere yen oni o di tami awon igbadun to ku leyin ibere jazakumullahu khair to ba ti dahun bere eyo ma ya mi to ba ti pass to ni rabbi allah o kan ni olohun ba mi o kan allah ni olohun ba mi o bere gbadun ni e o kan ma gbadun ni oni tala nabi re oni muhammad ni gbadun se sunna on tala nabi amo o se sunna nsin on sa faalu sunna ni oni wo le bori wo le lo jalbab wo le daru masi won se o le se kiyamu le o le gbawe oni omo se bidia tijani alo mo se won se kadiria omo lulu omo funja bi awon sele abi ro won kadiria wa ni lo ni tan funja ni bi awon sele se a dalla jaun jaun mo ni so yin tan be yin yen ara yin jakujaku tan se yen elekeun odun ti laju gbogbo tan se yen lo ibi adan wa wa ni gbogbo aburu ti won se yen era awon laruba kan mi na ti won se sudan era awon laruba kan tan se cairo era laruba tan se fas eyo mo wa dabi o to loju eni ti o kewu amen to ba kewu ko ni wo laruba wa ko lo ran si wa nabi muhammad ni olorun ran si wa laruba wa ke awon laruba wa ni tira idi ogbe gbogbo sori buruku te yen fe ya nigeria nbi ti o ni laruba ti oko ti laruba wa la mo tele nabi qur'an atadi si gba nabi lo ti laruba lo file fun wa anabi ni talakitu fi kun amure mo bi alquran ati sunna gale fun mi so wa nu alquran ati sunna ka mo fun ja ka mo lulu mo salasi bi awon selesia olohun se kadiri awon se tijani ayin ta so n paru olohun so di were awa ni ojo ona tawon tawon baba ti yin fi le ni tawon baba yin olohun ran si wa so won fa awon baba yin tira ah so won fun won tira kilo ko tawon baba yin taurata ni ti anabi musa injila ni ti anabi isa zabura ni ti anabi dauda alquran ni ti yani o se nla kini tira ta won baba ti yin ti won fun kini tira tira ta won baba ti yin ibilis fun ni bidia otan ehn won tin pero sibe eja oju ti la o ke yan ma se se kan le bolon o ala mi se maju majima olo le fo soke lo da awon samusudin awon lomi o le fo soke ngo mi gagi bi sele ti islam to lo ran ni e e gba ruwo to hello o la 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 la
Olorun ele hafa ele ha e tun ri suba e o se sunna ole ha iwan se bidia labera labeha ele mata ba fe mana awon ni tesuba ko ko tesuba sorun ko tesuba sorun gaga ani bulala tesuba 50 tesuba 100 ye wo socks ready sapo si soc ye wo socks yellow si ese otun ye wa logo bu meta agu mefa yo wa tan atopa ni ago kan san se won ni ka ma practice were ninu islam se atajanu la na bi gbe wa abi islam keri yo pe ko ma se bi were ko ma wa ra moto labe ko ma kole labe were ye tawon yen go ni di be imani at islam esi on gba kale le kewo se ba ti kewu eyan ma na amode ba kewu folo folo ni mo se kini ni o ma se imani wa ko lo mo je oba je o eleke imani na ni pe ko gba pe kadara re owo olorun o se kini lo wa sori bo se ma yi ibe olorun ni o ma ibe olorun ni o ma bayi ni sori gbogbo lo le mo kini kan dani sori je sele ninu se mi re to fi jade laye won ti kole gbogbo ti ma tin kan ninu oro re ni to kan ninu kadara re ni meji na wa ni e ti o ma po lerin ati e ti o ma se kini to ma po lekun anabi na sunkun won da re laamu anabi sunkun dada o si rerin dada won o sunkun dada o si rerin ododo ni e o to ba ti mu yin dani eni kan ni gba o eni to ni ma bo mo bo won fe mu soro re ku o won fe gbo lowo re ti o fi mu soro ti tara re ku ni won won se bere loja yo ra yeran to da tinu ran te yeran yo gbadu aye e ya ma wo lo ke pe o ra omo mu agutan oko to mi le nle ga na oko to mi le nle e mi ma gbadun temi ni owo na ni soro olorun ni ko pe loru ko be o ma kale kun ye won pada si fun ma kale kun ye won pada si ni di be e ma di mani oba je tori soro aye e ma di mani oba je nitori ola olorun oba la yo ba ti ke elomi tan ti anu anu olorun de yo se wa gba pe olorun oba nikan o to so won mo yo mo wa sari aye ka nidi be adawo olorun ni fi gba imani wa o imani eni ba ti ba imani wo sari yo idera sari yo wa fun leyin na la amalu sale isere gbogbo wa re pata ani wo sallallahu alaihi wasallam jo kan yin koja won ni lu kan won wa ni ah eni re lo eni re lo anabi ni waja ba ti anabi ni odoran yan won tun rin won tun koja lu ilu keji won tun gbo tun pado pe ah olori buruku lo o ti ku akuntuku re anabi ni waja ba ti anabi ni o ti doran yan awon sahaba wa bere pe to odoran yan la koko odoran yan le keji eh kini won doran yan anabi ni awon tun so adaw la fil ard eyin le ma jeri bi teni kokan yo desi latara wa ti kaloku yin wu eni ta koko yen alijanna doran yan fun tori pe dada lo se nle aye tan fe royen so leni keji yo wo na to ba wa jele bo ko ni jade ma ti o ba jele bo yo pada jade ko nbe amọ yo wo nana afi tọlọ mọ firiji idaranu sare bo ba da ladugo ta ni ha alaja lo ya ka faya lo ha umu se nebu lo ha eyan ni e ma ba dupe lọdọ ọlọrun in lo le gbadun ninu sare to ba je ni tinkin ni o ya danali ba lo o lo fira re in lo le wo na ni o baba sunday to ku in le wo na ni o gbogbo wa re to wu yen ọlọrun ba ala yo fi se daada fun laye àwọn ọmọ ẹ àbá wọn dúkìá rẹ ọlọrun ọlọrun ní jí dáadáa ó gbé dáadáa igbé àmọ bẹẹ bá ti kú dáadáa òwúlò mọ tí èèyàn bá ti ṣe muslim bí tọrọ wà nìyẹn tó bá ti muslim tó islam lọ kọkọ mú dọdọ ọlọrun kan tó wo gbogbo iṣẹ tó kù tí islam bá ti sí ẹyìn ọgbà fọọmù ní yunifásitì ọgbà fọọmù kìí ṣe ọmọ student àbí ẹtọ wo ló ní tọba ti dọdún fún ọdún certificate ṣé wọn kọ orúkọ rẹ síbẹ torí pé kò sí lára wọn sunday ti se dada a se wa se fun kọmọ se islam ìyá dalẹ ti se dada a ni kọmọ se islam kí gbogbo dada rẹ kó lè bá a dé ọrùn. ọmọ yẹ kúrò bíi iman ọlọ́ni ẹni tó bá ti sa ìgbàgbọ́ fọkàn hábi tọ amaluhu owó àfẹlẹ àkẹrẹ sẹmi lọkọ sí ni ọlọ́run bá ní gbogbo sẹtú sẹ bàjẹ́ pátápátá yọ kan lọrun ló fìfo yọ wà lọlẹ sọfọ lọrun. islam lórí tó ga ju ọlọ́run máa ń se fún yàn islam ju owó lọ islam ju ojú gbogbo ń ta nílé ayé lọ wọ́n tó bímọ tó ní islam ọlọ́run ti sọ̀rọ̀ orí fún ọ èyí nílòkù tó ń béèrè gbogbo àwọn tí wọ́n ti sọ islam náà kọ́ lọ́mọ́sọ̀jà àwọn náà ò lè ṣe
nipa re oro mi ona ni pe enikan kan wa ka ma sise re ko lo mo sa se wa leyan re leyin na al muhafaza ala qira'at surat al mulk kama ka surat al mulk dada anabi ni suratul tabaraka iya al mani'a min adhab al qabr te ban ka surat al mulk pupo anabi ni olohun oba yo wala sura yen mayan la eyan ni diya sare te ba jo lu gbogbo dodo ni o ti se nkerun to ba ti gbagbo to kerun won re ti e tori to kan ko to into ko to kan muliku ki lokokan okan gbagbo ati ko mo kerun ati sere eni ba je anything ka short le muliku dada lani ya pe olohun oba o mo sa se dada fun mi no sare samuju ku fun mi anabi ni iyal mani'a olohun fi mu iyaku fun ninu sare se ka ma kale ti sare ni won so tabaraka allazi bi yadihi mulku wa ala kulli shay'in qadirul lazi eleyin o sinu sunna oni o ka fun ra re ko to se kini ko to jade laye leyin ata'awuthu min adhabil qabr kama sadwa gbogbo orun ta ba ti ki anabi ni e ma sadwa ko lo ma fi ya sare je yin o kila dua na allama inni a'udhu bika min adhabi jahannama wa min adhabil qabr o ma se ni gbogbo gba to ba shetan lo se wa salama ataya re o ti pe lati jo yo ya lo le wa tira citadel of believer o ri adua yen be ba ta n wi ta ba roku ta ba feri kan le iwe adua kekere kan ni gbogbo isoro aye adua te yen o se wa nbe ba se ti wan kirun wa nbe ataya re ninu n to ma se iwe na ni kodikodi 400 naira lo to fi to aye re se 250 ni kekere in la re 500 en ko tete wa ra gbogbo adua soro o wa nbe so wa ri bo se kirun o wa nbe awon adua to ma ka to ba kirun ataya re o wa nbe inu to wa kataya tan inu adua to se ko to salama o toro olodo olon ko lo mo jo jiya sare anabi ni ta'awadhu oye anabi ni e ma sajo olon ko lo mo je jiya sare ya sare o da o lo se je pe o wa nu awon adua ta mo se ta ba nkin gbogbo orun dojo mo ta ba nkin lo mo toro ko lo mo jo jiya sare leyin na al mautu bida'il batn ani to ku iku gbona jama gbogbo ku gbona al gharik o kan lo ninu oko ojo mi o si teri awon eja sise kini won si pinje ah kan to je tan aro ni o jabo al hadim o jabo la toke boya inse to window ni abi carpenter o kan ro lu bo o si se po si lele olohun wa la yo fi nira yen yo fi kai ya sare oko fun ama wa ta wa ba don tohun awon ma pe ta lose yeah awo ni ma pe lucky ni awo ma se kini awo ma pe ta lo se kini a pe aye ni pe ah won se ba ti je olohun bi o jabo na njo na ni o se kini njo na ni o ku ba sunu yara re abi olohun fi kini ye pon le ko le ba ma di ya sare bida ile bo ten to ku pelu arun inu run mi inu na wa arun wa ku olohun ba la yo fi inu run e yo fi se kini yo fi mu ya sare tori ara tin ni ko to ku laye olohun to wa ni fara ni ma ninu sare be lo benin tin bi ma lowo in bi ma lowo won gbe bi e lowo lo ba ku e ma ba dupe lodo olohun tori ki bi o gbe bi o loyun na injo na ni o se kini ni o ku tele na ama ona to gba ku ye na ona soro ni ona nira ni olohun fi se kini olohun fi mu ya sare ku ofun ati gbogbo awon tawon alfaka alharik eni to jona won se lekun ti won se lekun moto ye ti ti moto fi jona tan to ba je muslim tin kenu tin se re e ba dupe lodo olohun Olorun o fi kini awon na pe ni shuhadau al akhira awon to je pe lorun orun ni won ti ma je shuhada a shuhadau dunya ila won to ku soju ogun esin ko lo mo sa ba wa ke gbugbo awon to lo ni kan lo be ni pare oro mi o na ni atauba al muhasaba ke yin o ma check ara re pe se bi mo se wa lodun to lo se be na ni mo tun wa nisin gbugbo awon ese telomi o ti se mo lati bi odun mewa nigba fóònù ti dé kálukú ti bẹ̀rẹ̀ padà wọ́n ní ìwọ́n tó bá ń ro àná rẹ̀ àti ní àtọ́lá wọ́n ní ó lè túbá tútúbá yẹn ràn án lọ́wọ́ tó fi ní sekíní tó fi ní díya sáré tó fi lẹ́tọ̀ sí ìdẹ̀ra inú sáré ọlọ́run ọba àlá ọba tí mo ń gba tútúbá ni ó ní òun àlá ó ròyìn ara rẹ̀ ó ní ìwà ìní lágàfáàrù ní mantaba ọlọ́run ní gbogbo ẹni tó bá túbá èmi ṣetán láti fìríjì wa amila amalan salihan to sin sisere to ba bere sisere pada nisin gbogbo yi to ti sin seyin yen
laburu yen olohun se pare fun e kinun dede tele o nje owo ile tele won se bo tele won se sina tele on je wa dugo tele o wa tu ba ko se ma olohun pa gbo yi to ti sere fun do pare inna la ya gbere dhunuba jami'a olohun gbogbo ese teyan ba se pata ko si te won le fere ejiyan teyan ba ti ku awon ti ku malaika ko ba ti yoju ko sa forijima leyin na ti orun ba ti yo nibi titin wo ko sa forijima awon logba to orun ti yo nibi titin wo ti malaika ko ti salama se o gbogbo ese to ba ti lo se ma olohun se tan lati sa foriji abelon ninu anu re ni kokan wa kolomo sa foriji ese wa kolomo ba ala ko mu wa do olohun ba ala ko se wa ni oni iman ko se wa lo ni ware gbogbo ese tan da kolomo sa si ku lowo wa eyi to le lemi wa ti o ko boro olohun mo sa fi anu re mo sa fi yo ku olohun ba ala ko se wa le ni re olohun ba ala ko fun lati bo tan dada ko je mi won gun le ri dada o olohun ba ala ko wa fun alaafia ta fi logba arisiki eyi ti eyan fi se katikati kolomo sa dale wa lowo olohun ba ala ko wa fun lati bo tan dada olohun mo ji sare wo nira njo le kiyama olohun sa fi asina ti olohun sa nu jona olohun se wa ni omo aljanna olohun se wa ni omo ana olohun se jawo na ka to wa aljanna subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik wa assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.